Ǹjẹ́ ẹ ti gbọ́ òwe yìí rí? Tí aràrá ò bá ṣe bí wèrè, àwọn ọmọdé rò pé ẹgbẹ́ àwọn ni. Tí aràrá tí ò bá ṣe bí wèrè, àwọn ọmọdé wọ́n rò pé ẹgbẹ́ àwọn ni. Òwe yìí ó jáde láti inú ohun tí a lè pè ní ìfi ọ̀rọ̀ wérọ̀, tàbí fífi ohun tí ènìyàn jọ tàbí ohun tí ohun kan jọ láti fi mú ọgbọ́n kan jáde wá. Kí ni à ń pè ní aràrá? Ènìyàn tí kò ga, tí àwọn olóyìnbó ń pè ní dwarf, ni à ń pè ní aràrá. Ẹ ó sì rí i pé tí ẹ bá ń wo aràrá lóòótọ́, tí ẹ bá ń wò ó ní ọ̀ọ́kán, ẹ rò pé ọmọdé ló ń bọ̀ ni. Àfi àwọn tó bá ti mọ̀ pé báyìí ni ẹni báyìí ṣe ń rìn, tàbí ó ti mọ àmọ̀dájú pé ẹni tí ń bọ̀ lọ́ọ̀kán yìí kì í ṣe ọmọdé. Ṣùgbọ́n ní àkọ́wò rẹ̀, aràrá dàbí ọmọdé. Àwọn ọmọdé sì leléyìí, wọ́n dára wọn mọ̀. Tí wọ́n bá rí ẹni tí ò ga, ẹni tó kéré ní àwòrán, wọ́n rò pé bóyá ara àwọn ẹgbẹ́ àwọn tí àwọn jọ ṣeré ni. Ẹ ó ti kíyèsí rí. Nínú àwọn nǹkan tí ó máa ń yà mí lẹ́nu ni pé àwọn ọmọdé bí wọ́n ṣe máa ń dá ara wọn mọ̀, a máa ń yà mí lẹ́nu. Tí wọ́n bá rí àgbàlagbà, wọ́n mọ̀ pé àgbà ni ẹni yìí. Ìṣesí wọn sí àgbàlagbà yóò fi hàn pé wọ́n mọ̀ pé ẹni yìí kì í ṣe ẹgbẹ́ mi. Tí wọ́n bá sì rí ọmọdé, kódà kí wọ́n má ti ríra wọn rí pẹ́ẹ̀pẹ́ẹ̀, tí wọ́n bá rí ọmọdé ẹgbẹ́ wọn, kíákíá ìṣesí wọn yóò fi hàn pé wọ́n ti rí ọ̀rẹ́ wọn láti bá ṣeré. Látinú àlàyé ọ̀rọ̀ yìí ni a lè ti fi ní òye òwe yìí. Aràrá ń bọ̀, ọmọdé rí i. Lójú ọmọdé, ẹgbẹ́ rẹ̀ ní ń bọ̀, ọ̀rẹ́ rẹ̀ ní ń bọ̀, yóò sì máa bá ṣeré. Ṣùgbọ́n aràrá kì í ṣe ọmọdé, aràrá ti dàgbà. Aràrá náà sì mọ̀ pé ọmọdé tó ń bọ̀ yìí, tí ń bá ṣeré, á dàbí ẹni pé mo le, mo jẹ́ òǹrorò. Aràrá yóò bá ọmọdé ṣeré. Nígbà míì, kó gbé mọ́ra, kó bá yọ̀, kó bá rẹ́rìn-ín. Ṣùgbọ́n aràrá mọ ibi tí eré òun gbọ́dọ̀ ti dúró pẹ̀lú ọmọdé. Ṣùgbọ́n ọmọdé ò mọ ibi tí eré tòun gbọ́dọ̀ ti dúró pẹ̀lú aràrá. Tó bá yá, ọmọdé ò fi ìlọ̀kulọ̀ lọ aràrá, eléyìí tí ara aràrá ò ní gbà. Aràrá ọmọdé rò pé ṣé bí ẹgbẹ́ mi náà ni, mo lè fọwọ́ fà á lójú, fà á nímú, mo lè bá ṣeré bí mo ti ń bá àwọn ẹgbẹ́ mi ṣeré, ṣé bí ẹgbẹ́ mi náà ni. Ṣùgbọ́n aràrá ó mọ̀ pé ohun gbogbo ló ní ìwọ̀ntúnwọ̀nsì. Tí aràrá tí ò bá wá pajúdà kó bọ́ ọmọdé wí, ọmọdé ò ní mọ̀ pé ẹni yìí kì í ṣe ẹgbẹ́ mi. Ni Yorùbá sọ wípé tí aràrá tí ò bá ṣe bí wèrè, ìyẹn ni pé tí ò bá pajúdà kó pahùn dà, kó kẹhùn sọ̀rọ̀ láti bá ọmọdé wí, ọmọdé ò ní mọ̀ pé kì í ṣe ẹgbẹ́ òun. Kí ni ẹ̀kọ́ tó wà nínú òwe yìí? If you don't demand for some honor, for some respect, if you don't cut a limit with people, people will not give you the respect you demand. Oftentimes, people will be glad and they will find it easier to take it for granted, except you demarcate a boundary for them. Tí aràrá tí ò bá ṣe bí wèrè, àwọn ọmọdé wọ́n rò pé ẹgbẹ́ àwọn ni.